tó gbé jáde nílé yìí o. Onídèmọdè ẹ̀gbọ́n tani dáhùn ìbéèrè àwọn kòkó lórí ètò onídèmọdè kó gbowó ńlá 500,000 naira. fún Yorùbá Games Show ní ìpìlẹ̀jì pẹ̀lú nídìí Yorùbá tó ń gbélé àṣà àti ṣe orí àtàṣàyàn ọ̀rọ̀. ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kùn òjọ̀kan. òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé. bóyá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ lọ́wọ́ lórí ètò tí àwọn kan fún gbé kalẹ̀ lórí YouTube. onídèmọdè authentic Yorùbá TV ilẹ̀ ó ti máa rí o. àwọn kòkòrò onídèmọdè ta lórí tìmọ̀ títí ò dáhùn ìbéèrè gbogbo ńlá. ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú oúnjẹ àyọ̀jẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti ìgbàdégbà. iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ń ṣe nínú oko àdánìkan ní yàbàrá dúkọ̀ ẹ̀bá ọ̀nà ó wà náà gbọ́dọ̀ sú ní iná ìfọ̀rọ̀làgbọ̀ gbọ́dọ̀ sú àgbà tí yóò tòlú àkàndá gbòjìlá òkúkú ríbi sáré fóòrùn ríbi tìmí sí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé mo kí mo gbàdúrà wípé àánú Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú gbogbo wa láṣẹ Èdùmàrè wá rí àwa ń súnmọ́dún ọdún náà ń súnmọ́ wa ọba májà fa ìsàn sọdún o àwa ń súnmọ́dún ọdún náà ń súnmọ́ wa bàbá májà fọ ọ̀fọ̀ sọdún o àwa ń súnmọ́dún ọdún náà ń súnmọ́ wa ọba májà fòṣì sọdún o Ọlọ́run ọba kó má jà sọdún nínú àìsàn ká má ṣe nínú ìnira ká má wà lọ́sibítù ká má wà lọ́gbà ẹ̀wọ̀n ká má wà nílé ẹjọ́ lágbára Ọlọ́run ká sọdún ayọ̀ ká sọdún òdùnnú ká má sọdún ìbànújẹ́ láṣẹ Èdùmàrè mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí níbikíbi tá a láradé tá a ta ẹ̀kàn dé tá a ní gbòǹgbò dé lágbára Ọlọ́run àní gbàwé ọ̀fọ̀ àní kọ lẹ́tà ìbànújẹ́ akandọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ́ mi Àjàó àrò Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe kí n mọ̀ mú wá lónìí gbégun àtiró bá wọlé téèyàn àtiró jáde afẹ́ mọ̀ bóyá eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde láìpẹ́ ni ọ̀gbẹ́ni Very Dark Man ló fi ẹ̀sùn kan Bobrisky wípé ó tiẹ̀ sọ gàbádáyà wípé òun gbọ́ tàbó mọ̀ páwọn olóṣèlú jàǹkànjàǹkàn ni wọ́n bá Bobrisky ṣe tuntun mẹ́lẹ́tò òye tó dẹ̀ yé àwa ni wípé àràdọ́kùnrin dóbìnrin ni Bobrisky ṣùgbọ́n naturally ọkùnrin ni láti bí sókè obìnrin ni láti bí sísàlẹ̀ ọkùnrin ni níta wá gbọ́ ni wípé àwọn ọkùnrin tó jólóṣèlú ni wọ́n bá ṣe tuntun mẹ́lẹ́tò ìyẹn wá yà wá lẹ́nu díẹ̀ ṣùgbọ́n ẹ̀rí tí mo mú wá yìí ń làbá máa pè ní ẹ̀rí máa jẹ́ mi nṣó òun gangan ni ọjọ́ gàté kọjọ́ gàté tó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ tó rìn gàtégàté òun làbá máa pè ní ọjọ́ gàté kọjọ́ gàté eégún àtiró wọlé èèyàn àtiró jáde kí làwọn ìdí tó jẹ́ ká gbà bẹ́ẹ̀ kí làwọn ìdí tó jẹ́ ká gbà wípé ó lè rí bẹ́ẹ̀ kí làwọn ìdí tó jẹ́ ká gbà wípé ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ ìdí ni wípé ìfẹ̀sùnkàn níní kò fẹsẹ̀ múlẹ̀ ààrí kò ṣẹlẹ̀ lójú wa a gbọ́dọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ó ń ṣe wá ní kàyéfì ó ń ṣe á ní kàmìkàmìkàmì sọ́ṣẹlẹ̀ sí ọ̀ṣẹlẹ̀ ọmọ ń fara pẹ́ra bẹ́ẹ̀ ọmọ ń fara jọra bẹ́ẹ̀ sí ọ̀wá rí bẹ́ẹ̀ bọ́ bá rí bẹ́ẹ̀ kí ló dé tó fi rí bẹ́ẹ̀ kí làwọn ìdí tá a fi nígbàgbọ́ wípé ó pọ́síbù kó wáyé bẹ́ẹ̀ ò ní wípé iṣẹ́ kí ni Bobrisky ń ṣe tó ìdí mílíọ̀nìà okòòwò kí ló dálẹ̀ bísínẹ́sì kí ni ń ṣe kí ni ń tà kí lọ́jà tí ń tà bẹ́ẹ̀ bá lọ́gbẹ̀ ẹ̀ndọ́smẹ́ǹtì òkè o ẹ̀ndọ́smẹ́ǹtì lórí kíni àwọn tí wọ́n fún lẹ́ ẹ̀ndọ́smẹ́ǹtì kí ni wọ́n ń tà kí ni ń bá wọn polówó nínú tí wọ́n ń bá wọn polówó èèlò làwọn gangan ń pa ń bẹ̀ èèyàn mélòó ní rajà wọn ṣé káàkiri àgbáyé ni àbí ní Nàìjíríà wa yìí kí ni tí ń tà kí lájọ patronize gbogbo àwọn nǹkan wọ̀nyí wà at stake ìyẹn ló fẹ́ jẹ́ ká mọ̀ wò pé ọ̀nà wo lówó ń gbà wọlé sápò ọ̀gbẹ́ni Idris Okuneye
that is number one. Secondly, ngbà tí wọ́n mú ó ní godfather, ta ni godfather rẹ̀. Thirdly, ngbà tí wọ́n pè é s'Abuja pé kó náà wá wí tẹnu ẹ̀ lórí ti first note tó jáde, Very Dark Man lọ, EFCC lọ, àwọn correctional center lọ, Bobrisky ọ̀ lọ, wọn ò dẹ̀ summon ẹ̀, wọn ò declare wanted, wọn ò sọ pé kí wọ́n rè é gbé wá. Can you imagine that? Bobrisky tún fẹ́ escape bọ́ sí Republic of Benin, wọ́n tó mú ní bọ́dà, wọ́n dá padà s'Èkó, látèkó wọ́n dá padà sí Àbújá, látàbújá níta gbọ́ ni pé Bobrisky ti rìnrìn àjò lọ sókè òkun kó tó dà bẹ́ẹ̀ wọ́n tó dá padà nínú pléènì àbí wọ́n tó dá padà ó lóun ra tíkẹ́ẹ̀tì 3 ọ̀ṣọ́ ohun ọ̀dẹ̀ra ẹkọ́nọ́mì o business class ńlò ń rà gbogbo àwọn nǹkan wọ̀nyí business class yẹn èèlò ló lóun fi ra tíkẹ́ẹ̀tì millions upon millions of naira ilé tí Bobrisky ń gbé ilé millions upon millions of naira ọkọ̀ tí Bobrisky ń gùn millions upon millions àwọn owó tí wọ́n wá bá nínú àkáǹtì Bobrisky tán fi charge ẹ̀ fún money laundering millions upon millions. So ìyẹn ló jẹ́ kémi wá sọ wípé kíní ìjọra o irú bísínẹ́sì wo ló wà lucrative tó bẹ́ẹ̀ téèyàn ti ń rówó bẹ́ẹ̀. Social media influencer ni Bobrisky ṣùgbọ́n kò létò tó ń ṣe kò ní program kan dàbí alára tó ń ṣe kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ń ṣe nǹkan sórí YouTube tá a sọ pé YouTube sanwó fún Facebook ọ̀dẹ̀ tí sanwó fún wa ní Nàìjíríà tẹ́lẹ̀ ní gbogbo ìgbà táwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí nǹkan yìí wáyé kí ló ń tà fún Facebook ṣé ká rìkọ́ọ̀dù fídíò ìdí ni ká rìkọ́ọ̀dù tọyàn ká rìkọ́ọ̀dù ti múra ká rìkọ́ọ̀dù ìgbà tá a ṣiṣẹ́ abẹ sẹ́yìn náà ló yá dowó bẹ́ẹ̀ bó bá jẹ́ bẹ́ẹ̀ ni èmi náà yá lọ ṣiṣẹ́ abẹ bóyá kémi náà dobìnrin kémi náà rí mọ́ta bóyá àwọn olóṣèlú ọmọ bóyá àwọn ọmọ wá sọ́dọ̀ tèmi náà well ẹ má jẹ́ ń sọ sínú òkùnkùn ẹ má jẹ́ kí àkàwé mi ó pọ̀ ju tí mo fẹ́ sọ lọ ẹ jẹ́ kí n ṣàfihàn fọ́nrán ọ̀hún bó tiẹ̀ jẹ́ pé màá kọ́fà ojú ẹni tó mo tiẹ̀ ti kọ́fà ojú ẹni tó sọ̀rọ̀ ẹ lè rí ojú òǹtọ̀hún ohùn lásán lè máa gbọ́ ọ̀rọ̀ rẹ o ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀já fojú ló ń jẹ. Somebody sent me a video, a politician, a renowned politician sent me a text. A renowned, a very big politician, I won't call his name and I won't call the position he's holding. So, and he told me that I should read this thing out. He said, "Good evening, sir. Sir, there is a cult in Nigeria whose members that are male sleep with male in Nigeria to renew that political control. They are not homosexuals by nature, but they are made to have sexual intercourse with fellow men so as to keep being politically relevant. They do this intercourse 3 times a year. I believe Bob is their pimp. He is among those being slept with, along with some other gays. Are you aware he does parties without camera? Those parties are being organized and funded by those cult members during their constant rituals. Nothing will happen to Bobrisky. Some of you do not know that this country is controlled by men who sleep with men to regain political control, and Bobrisky is their pimp. Whenever those cult members want to sleep with men so as to renew their power, they pay Bobrisky millions. Bobrisky, on the other hand, will supply them all their consignment. Sometimes they will organize a party through Bob and come to fish out their men to renew their claim. This is a classical information. Keep it secret, otherwise you might be sued if you divulge it. Even though you want to divulge it, use wisdom." I am reading it exactly as it was sent to me. Now, the part that got me very interested is this thing, which is the last paragraph, the second to the last paragraph. Say, whenever these cult members want to sleep with men so as to renew their power, they pay Bobrisky millions. Bobrisky, on the other hand, will supply them all their consignments. Sometimes they will organize a party through Bob and come to fish out other men to renew their claim. Now, everything here in this video is alleged. It's alleged. It's an opinion. It's not. It's just an allegation. It's alleged. It's not substantiated. But this is what was sent to me, and I said, let me read it out.
So because when you are beginning to wonder, where is Bobrisky having money to do all the videos, to spend all the videos, the flaunt monies around? I think this paragraph clearly explains it all. So I don't intend to say too much, but I urge Nigerians to stand firm and protect the culture that we've been used to. The culture that I know is man marrying a woman and having children and dying peacefully, and their children take care of them. That is the culture I know. Any culture that suggests same-sex attraction, I have never been part of it. I'll use my last breath to fight and save the image of the prick. Because me na prick I get, I can only say what I have. So prick to me is a very dear companion. It's the only thing I know that God took time to create. The fact that people can subject prick into the horrendous torture of chuking it yash to undergo smelly condition, it's repulsive, it's irritating, it's annoying, it's disgusting. So I cannot stand by and see our precious prick being subjected to this ridiculousness that is called homo. That I cannot stand and watch it. Now, we are being ruled. I think there's a cult that is in control of our affairs, and the earlier we fight against it, the better for us. Because these people don't care whether our roads are bad, whether our hospitals are not functioning, whether our transport system is not functioning. They don't just care. If you like, you cry here to tomorrow that, look, my brother, I don't know if it's just me, but I don't know if you know how expensive it is to live now. I have a family of, we are a family of 4 here, but I can tell you that 10,000 naira will not feed us a day. Barely will survive on 10,000. Just feeding alone. We are not talking about other expenses such as light bill, house rent, transportation, clothing, toiletries, and all of that. Just feeding alone. Now we cannot continue like this. We totally cannot continue like this. And to think that the more the country is deteriorating, some people still find a space to accommodate tribal hatred, religious hatred. ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà tọdún yìí tó ti wọlé dé o. ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gi lájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tantan gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà ẹlẹ́nu iṣẹ́ kò fẹ́ máa rí tajé ṣe kó sòwò kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ mẹ́rìndínlógún gbáko ní dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí físíkàlì ẹ̀ má fòyà ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní dẹ̀sẹ̀mbà a máa ṣe fídíò kọ̀ pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one-on-one táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀ privacy yìí jẹ́ wálégún gidi gan ni o àwọn tí yóò máa súnlé fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ ni gbogbo wọn wà àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ràn wọn ó yá tó bá wà ní nàìjíríà tàbí any country ní áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +2349 1504 91170 tàbí +2349 1504 91169 tó fi mú +2347 0318 54347 èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀ ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book a wà ní number 55 OEA compound along Old Ondo-Benin express road adjacent Bena Farm junction Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn tàbí kẹ́ ẹ kàn sí OEA apps and stop spices lórí Facebook @OEA_aba lórí Instagram website wa ní www.oea/aba.com email address wa ní appstrops2019@gmail.com níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December ọmọọba Ọlámilékan Olóhùn aláṣẹ OEA apps and stop spices ló wí pé tèmi tiẹ̀ ò ní sọ̀rọ̀ ṣe o èé ṣe. ẹ káàbọ̀ padà tẹ bá gbọ́ nǹkan tí máàlù yẹn sọ nínú fọ́nrán yẹn ẹ gbà pẹ̀lú mi pé ó ní point kò déédéé sọ̀rọ̀ ó nìkan nínú àwọn olóṣèlú tó wà nípò gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi sọwọ́ sí òun ìgbà tó fi sọwọ́ sí òun ó ní kó wọ́n kàn mọ́ láṣìírí ni òun ò sọ pé kó wọ́n gbé ta tàbí kó wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ o bó bá wá jẹ mọ́ kó wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ kọ́mọ ọ̀dọ́ òun kó fọgbọ́n sí i torí pé ẹni abápá lọ́wọ́ ẹ̀ ò ní dàbí ẹni ó fapá já gẹ́gẹ́ bí àlàyé tó ṣe ó ní ntẹ́ni yẹn kà jáde ni pé àwọn kan kóra wọn jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ wọn ìṣẹ́gbẹ́ lásán bí ẹgbẹ́ ìmùlẹ̀ tán wá wà
ó ní pé kí ọ̀pá àṣẹ kó má kàn bá wọn lọ́wọ́ kó má kàn bá wọn lẹ́nu àǹfààní táwọn ń jẹ lóṣèlú kó má bọ́ rẹ́lẹ̀ kó má bọ́ lọ́wọ́ àwọn káwọn ó lè wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́ lára nǹkan ètùtù ó ní wípé kí wọ́n máa bọ́kùnrin ẹgbẹ́ wọn lájọṣepọ̀ ìgbà tó wá jẹ́ wípé wọn ò rọ́kùnrin tó gbajúmọ̀ tó lókìkí tí wọ́n fògo rẹ̀ ran ògo tiwọn lọ́wọ́ eléyìí ló tì wọ́n sí according to bó ṣe sọ o ló tì wọ́n sí bọ́ọ̀bù so wípé bọ́n bá ti ń dàpọ̀ pẹ̀lú bọ́ọ̀bù àwọn yẹn ni yóò mọ̀ fún ní owó ńláńlá àwọn wọ̀nyẹn náà ni wọ́n ti pa rẹ̀ kówó pamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí ó bá wá rí bẹ́ẹ̀ ṣé kò jọ bẹ́ẹ̀ ni pé gbogbo táwọn bá dẹ̀ fẹ́ náà ni bọ́ọ̀bù ọmọ pèsè fún wọn ní nǹkan ètùtù mo wá wò wípé nbolaye ń lọ gan nbolaye dé dúró nbolaye ti ń bọ̀ kí láyé fẹ́ gangan kí láyé ń wá torí ipò òṣèlú ló ní kéèyàn máa kí nǹkan ọmọkùnrin rẹ̀ bọ́ ìmúṣú because kò fi gbogbo ara yé mi and again báwo ló ṣe relate mọ́ra wọn ṣé wádìí náà wọ́n bá débẹ̀ ń pé nǹkan bọ́ nǹkan ètùtù òun ni pé kéèyàn máa bọ́kùnrin lájọṣepọ̀ àbí wọ́n ò fi nǹkan kan bá lájọṣepọ̀ àbó ni ó fún wọn ní nǹkan kan ní pààrọ̀ àbí pàṣípààrọ̀ ni wọ́n fi ṣe because kò fi gbogbo ara yé mi ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo mọ̀ ní wípé Bobrisky jẹ́ èèyàn kan tó rẹ́sẹ̀ múlẹ̀ ó rẹ́sẹ̀ wálẹ̀ ó dẹ̀ mọ̀ èèyàn àwọn èèyàn tó wá mọ̀ bó ló ṣe mọ̀ wọ́n dọ́sí mi pé wọ́n nínú dídùn sí nǹkan tí ń ṣe àjẹpọ̀ ní baba ń gbẹ́jọ́ lóòótọ́ àjẹpẹ́ lóòótọ́ ló rẹ̀ èèyàn fẹ̀yìntì àwọn tí wọ́n wá ń ṣe nǹkan yìí ṣé lóòótọ́ ni wọ́n wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́ ṣé lóòótọ́ ni kò sí gbèdégbèdé tó gbé wọn ń di ṣé lóòótọ́ ni tí wọ́n ń ṣe jẹ́ bí ó bá jẹ́ bóò ni wọ́n tún ṣe ń padà wá tán fi ń sọ fúnra wọn tó wo Bobrisky tó ẹ má bínú ẹnu mi àgọ́ tó wo bọ́ọ̀bù fi ń pọ̀ ní tiẹ̀ ìdí ni pé bẹ́ẹ̀yàn bá ń ṣe nǹkan tí ó bá jẹ́ kò ní máa tẹra mọ́ láti máa ṣe ẹ ti ń tajà kan tí ó bá tà kò ní tẹra mọ́ àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ṣé lóòótọ́ tí wọ́n ń ṣe ní ń jẹ́ àbá kò tí wọ́n kú nípò ni ò tí ì tó àbọ́lọ́ nǹkan fi ṣe sábàbí àbí ọkàn kan ṣàkókò òdì lásán ni well èyí ò wù kó jẹ́ allegation ni kò tí ì sí àrídájú ẹ̀ kò dẹ̀ tí ì sẹ́ni tó lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ó ṣòro gbàgbọ́ ṣùgbọ́n tó nira láti má gbàgbọ́ torí àwọn nǹkan kan tọrọ mọ́ èmi àkàndọ̀rọ̀ agogo ò pé bẹ́ẹ̀ ni o ń pé bẹ́ẹ̀ lórí o ń pórí bẹ́ẹ̀ o ṣùgbọ́n ó nira pọ̀ láti mọ ẹgẹ́ tiẹ̀ well bí mo ṣe gbọ́ bí mo ṣe rí náà ni mo ní kí n má jẹ́ kí tìyín náà ò di o sẹ́yìn náà rò bẹ́ẹ̀ sẹ́yìn náà rí bẹ́ẹ̀ ṣé lọ́dọ̀ yín ẹ̀yin náà gbà bẹ́ẹ̀ n tó gbé mi wá nù bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀ déédéé bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀ déédéé bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ déédéé bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ déédéé bẹ́ẹ̀ bá nígbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ déédéé bẹ́ẹ̀ bá dẹ̀ rò pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ déédéé náà ni àkàndá lórọ̀ ò lẹ́nu bíi tejò ìgbàgbọ́ mi ni wípé ọdún tí ń bọ̀ yóò sojú wa yóò sojú ẹ̀mí wa lágbára Ọlọ́run ìgbà wo ilé wa ò ní dé o ìgbà ilé wa ò ní dé o àwo ilé wa ò ní pẹ̀dín yóò máa lékún sí ni lágbára Ọlọ́run mú kí mo yìn mo lò ní lọ́gọ̀ ẹnu mú kí n pẹ́ kó àtìgbàdégbà ẹ má gbàgbé láti like ẹ follow page mi lórí Facebook Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi náà
Awikonko TV. Mo ti ń sọ tẹ́lẹ̀ wípé orúkọ méjèèjì yóò padà bára mu bó ṣe wà tẹ́lẹ̀ Awikonko TV lórí Facebook, Awikonko TV lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ewì mi ẹ máa lọ sí Awikonko Ewì Exponent, Awikonko Ewì Exponent. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ onídèmọdè ẹ máa lọ sí Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Kò sẹ́ni tí yóò yí orúkọ ń padà ìwà mọ̀ bóyá lọ́jọ́ iwájú o, ṣùgbọ́n kò sẹ́ni tí yóò yí orúkọ eléyìí ń padà. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ àbẹ́ ẹ ti gbọ́ nípa FM radio project mi ẹ ti gbọ́ ń pa ẹ̀ sẹ́yìn ó wù í láti bá mi dá sí ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi láka nọ́mbà tẹ́ bá mi fi sí gẹ́gẹ́ bá ti mọ̀ wípé àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni orí rán sí ni ní ṣe ni lóore ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀ +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjù àṣẹ o. Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o. Authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onígbèmọ̀gbè tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onígbèmọ̀gbè. Adéoyè abẹ́fẹ́ Awikonko bákúbákú lórí èdè bàbá ìdè ètò tuntun tó wí jáde nílé yìí o. Onígbèmọ̀gbè ẹ̀gbọ́n tani dáhùn ìbéèrè Awikonko lórí ètò onígbèmọ̀gbè kó gbowó ńlá 500,000 naira. Yorùbá Game Show rẹ̀ ó pẹ̀lẹ́ jìpọ̀lẹ́ nílẹ̀ Yorùbá tó ń gbélé àṣà àti ṣe orí àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kùn òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé. Bóyá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ wọn lọ́gbọ́n. Lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube. Onígbèmọ̀gbè Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí o. Awikonko onígbèmọ̀gbè ta lórí ìtìpọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò onígbèmọ̀gbè kájọ máa fojú oúnjẹ àjẹjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti ìgbàdégbà.